yan o fi get Oluwa O Tobi wa kan so meje the same thing non so si line mejeji wan ni ko se ni talebi sakawe ko se da talebi saka won sa tenu sakawe sakawe won mo pe afiwe yato si akawe yoba ni afiwe o yato si akawe ta ba fi nkan we nkan o tumo si pe 1 to 1 ta ba ti wa so pe akawe akawe ti mi pe 1 to billions trillions yen ni akawe ṣugbọn awọn to ba nko Oluwa O Tobi titi de ni awọn so pe Oluwa O Tobi O Tobi o O Tobi ko se ni talebi sakawe ko se ni talebi sakawe akawe yen ko no tenu mo ṣugbọn ohun ti Olorun fun mi nipa orin yen ni pe te ba ti eni ko hun duro ki kokon ki eni ko to tobi dun gbogbo aye ko hun na tun duro ko le to mi te ba tun wa mo gbogbo yin papo lapapo ko le to mi iyen ni pe afiwe oni eni akoko yen akawe oni gbogbo